bọ́. Wọ́n ṣọ̀rẹ́ emergency. Nígbà tá a bá dá ìkólọ rẹ padà, ó máa dàgbẹ́ pọ́ ńlá lánì, mo ní gbogbo àkólọ rẹ àwọn ọjà padà fún ọ. Tí gbogbo tó ń gbọ́ mi lẹ́nìí, àsọtẹ́lẹ̀ àkọ́kọ́ tí mo rán jáde sí ayé rẹ nìí, o ti ń fa ìkorò sí inú ayé rẹ. Ní orúkọ Jésù lónìí, àní lónìí, lórúkọ Jésù òyà parẹ́. Fàdúrà fún gbogbo ẹ̀dá tó ń wò mí tó dẹ̀ ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Lórúkọ Jésù Ọlọ́run Olùbùkún òyà tó bùkún fún ọ. Jẹ́ kí Ọlọ́run àlàáfíà kí ó wà pẹ̀lú gbogbo ènìyàn tó ń gbọ́ ohun mi. Ẹgbọ́ òní ni ọjọ́ tó kẹ́yìn ní inú oṣù kọkànlá ọdún 2021. Gbogbo èèyàn ni kó fi ìtara sàmẹ́ tá a bá rí ẹ̀tọ́ àti ire rẹ̀. Ìta kọ́ fún oṣù kọkànlá jẹ́ tiẹ̀. Bọ́ ọ bá gbàgbọ́ ní orúkọ Olúwa, ẹ̀tọ́ yẹn ọ̀run gbà fún ọ. Ire rẹ ti ń bẹ́ ní inú oṣù kọkànlá, ó yá gbà lórúkọ Jésù. Lọ gbọ́ mi dáadáa. Tá a bá wá rí agbára kan àbí ẹ̀mí kan àbí àṣẹ kan tó ń gba ọ́ rìnrìn àjò ní ojú àlá àbójú oorun tí máa ń báyàn wọ oṣù tuntun, mo pa á ní àṣẹ iná máa jó wọn run. Wọ́n á bóyá ogun lórí dára fún ọ. Jésù Olúwa wá. Orúkọ mi ò yí padà, apọ́sẹ́lì yìí náà ni Dr. SMO Mustapha JP Babasebioba láti ìjọ Cedar Cry Golden Church Land of Reality. Tí olùjọ á wà ní Gbarimu Idiobi Airport area ní ìlú Ìbàdàn. Ìpàdé àdúrà olóṣooṣù Bethsaida 123. Ó tún ti ya ètò ayé máa bọ̀ tó ṣù yìí ti bọ̀. Iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tó ṣẹlẹ̀ lẹ́nu ọ̀nà Bethsaida lọ́jọ́ wọn ni ló ṣẹlẹ̀ níbi ìpàdé àdúrà yìí o. Ẹgbẹ́ra lẹ̀. Lórúkọ Jésù ìwọlẹ̀ rí kan, bàbá ṣe bí ọba lónìí kò máa bọ̀. Olóṣooṣù Bethsaida 123 oṣù kejìlá December ọdún yìí ti kò. Gbogbo onípojúpo lórí tí wọ́n ṣe nínú ìpàdé àdúrà yìí o. Oṣù kejìlá ìmọ̀ àwáyé ni Wednesday on the 1, Thursday on the 2, àti Friday on the 3. Láago méje òwúrọ̀ kùtù lọ́jọ́ mẹ́tẹ̀ẹ̀ta. Nínú ilé Ọlọ́run wa, ṣebí ọba headquarters, ṣebí ọba bus stop, Gbaremu Idiobi Airport area Ìbàdàn. Oni sọ́jà àgbáyé ni Apostle Dr. SMO Mustapha JP Bàbá ṣebí ọba. Àwọn olórí ẹ̀mí ló máa wà ń bẹ́ẹ̀. Àkànṣe ni tó sùn yìí o. Kọ́ balẹ̀ wá. Testimony rẹ̀ dájú lórúkọ Jésù bàbá. Ẹ gbọ́ àsọtẹ́lẹ̀. Tá a bá rí agbára kan tó tẹ eré rẹ mọ́lẹ̀, èyí tí a kọ́ sí oṣù kọkànlá, tó yẹ kó o ti rí gbà tó o ti rí gbà, kóònù o tó wọ̀ ọ̀run àgbà fún ọ. Wà á yin lọ́run ògo. Jésù Olúwa wá. Mo kí gbogbo èèyàn jákèjádò àgbáyé níbi tí ẹ ti ń gbọ́ mi. Mo dẹ̀ gbàdúrà lórúkọ Jésù ìtànṣán ìmọ́lẹ̀ ọjọ́ òní lórúkọ Jésù ó máa fún ọ ní ayọ̀ ńlá. Wà á dẹ̀ ṣe bí ọba. Rọjídé sàfíà ni. Àbóṣù Adúpẹ́ o. A ti wà ní abala àlá. Bẹ́ẹ̀ni sà. Ẹ bá mi wo àlá tó wà lẹ̀. Tọ́ àbóṣù àwọn ọ̀ṣẹ̀lẹ́ṣẹ̀ lóru mọ́júmọ́ o. Ok. Ọlọ́run dákun kó mọ fìṣọ́ ẹ̀ sọ wa. Àmì. Torí ìránṣẹ́ yìí ojú àlá tó ti bá ara rẹ̀, àwọn ọkùnrin ìdìgbà méjì ló ń tẹ̀lé nínú igbó. Bó wá ṣe ń rìn lọ nínú igbó yìí, bẹ́ẹ̀ ni kò jọ ẹranko búburú, kò jọ ejò, kò jọ kan ló lọ́mọ lẹ́sẹ̀. Ó ní àwọn sájọ ń jà fitafitafita, ṣùgbọ́n òun ò gbà kó gbé òun sánlẹ̀ ibi tó tají sísà. Ó dẹ̀ tají síbẹ̀. Nínú ìrìn àjò ayé ẹ̀, agẹjù tí a sọ ìyẹn ni pé lọ́wọ́lọ́wọ́ ó wà nínú àwọn ìdojúkọ ní agẹjù tó wà. Àwọn nǹkan tó ń lọ́mọ lẹ́sẹ̀ ní àwọn nǹkan tí ayé máa ń gbé dìyàn lọ́wọ́. Ìdíwọ́ ayé ní èyí ni ìlọ́lẹ́sẹ̀. Ẹ̀rí pé òun gangan ò lè dámọ̀ ohun tó ń lọ lẹ́sẹ̀. Tẹ bá rí pé ẹnìkan ní ìdíwọ́, tẹ bá rí pé ẹnìkan ní ìdènà, tẹ bá rí pé ẹnìkan ní ìfàsẹ́yìn, o kò kan ló ń fà á mọ́lẹ̀. Ẹ̀rí rí pé agẹjù ni, ní agẹjù kì í sí ìrànlọ́wọ́. Sọ̀rọ̀ ẹni pé o gbàdúrà gbogbo táyé fi ń dí mi lọ́wọ́ tó fi ń dè mí lọ́nà. Olúwa bá dáná sun nọ́mbà 2 yóò wá gbàdúrà. Olúwa gbé mi já gbangba lórúkọ Jésù. Ogun ayé ò ní borí ẹ. Ẹ bá wọnú mi. Arákùnrin Lálàá ó pe ó jọ bí ìgbà kó ń lọ ilé ìjọsìn lójú àlá òun.
o nfe lo omuse kan se nbe sugbon ri ohun o je ko n pe dele ijosin bo nse bi enu ona le ijosin bayi obirin kan ni won gbe senu ona afi bi ti aro ti won gbe senu ona temple dara dara sugbon obirin yi owo eyin olo ti ni apa to si ndun o ni obirin atokunrin kan na won wa siku e won gbo segbe obirin won so fun pe wo mo ni kan mu yo wa tori yo ni o tan isoro omobirin won fun mi yo ni o oni bo na se wo eyin omobirin yi lo ri nkan kan tale mo be tan so pe sort is the business itumo e ni pe iyo o ni owo na ibi lo ti taji sa o de taji sibe be ni sa ohun gaga lo ni ala yen ko gbadura isele to le sele ta ma fi gbe eniyan kiri ko ni te gbadura fun isegun lori e amo won ti fun lona abayo loju ala e iru ene be to ba ti fe we ma fi yo die die so mi ohun lo ma tan iru kan be o tumo ti pe ami awon agba ni e ma ime so fun oba yi pe gbogbo apa awon agba ati ya me awon agba lara re o ya ko gbina loruko Jesu o de ra anu gba o de lo mi to jabele aburo lo lala si egbon ba o lo se la o ni nton ri si ni wi pe olodi re se alaisi ibi lo taji si sa loju ala ko te fi adua ran iru egbon re yen lowo daada ko gbadua bo fun egbon re bo se n gba fe egbon re ko mo gba fun ara re tori pe ni igba miran ala ma ro se emi wa gbadua bi oluwa tin be ti emi re wa ne waju oluwa eni ti emi duro gbogbo e to gbo mi abor ko daju lori e amen wa yo le bori amen yesu oluwa wa amen se bi oba o se bi oba se bi oba o se bi oba kaye ti pa se mi gbe oga se bi oba olarun se bi oba o se bi oba o se mu musafa Orajade lati enu mi loruko Jesu ti Nazareti last minute miracle Thomas Shelley ti awon eyan o wi pe bawo lo se se bi oluwa ti nbe ti ebe wa laarin wakati perete toku ki o si koja o ma te olowo amen osu kejila wa wo togo togo amen Jesu oluwa wa amen won pe kini kan ni last minute miracle awon kan wa ninu bibeli ti won to ye pe iyanu yen sele laye won mo ma gbadura fun gbogbo eniyan laaro yi amo igbagbo ni to ba ye pe iwo wa lara awon to ma gbaru iyanu be ko tete mura lati sami dada to ba to akoko lati sami gbogbo e ti nbe laye lo nilo iyanu o bere kan be ninu bibeli omo beri yen na npe ne Baseba o de bi omo kan kan pe Solomoni Solomoni tabani ka wo dada ko ye lati je oba number 1 won wo bi omo ale ninu le na won wo bi omo ale ninu le tori pe mama re awon gba lowo baba re ni baba e na pe ni baba to bi to fe obirin yen tele la pe ni uraya uraya lo ku sogun ti da fi di gbayawo e omo to wa bi la pe ni Solomoni e wa gbo mi dada tabani ka wo story ati history ile da fi di oba o ton Solomoni be ni oba o ton because Adonija ole e fi oba ko yi kan be ni akobi to je ku to e ko joba tele o ti ku Absalom lo pa Absalom ikeji to e ko tun joba o na ti ku sogun nigba be gba joba like to ojo so Solomoni ko ti kan Adonija lo ye ko kan sugbon Adonija o fe joba nigba ti baba re wa laye o ti lo kede pe o joba e tewo bayi ne story ba ko li avaya eya bi amemura o mo wi loruko oluwa ogo iyanu ojiji o ma se laye e amen awon kan wa ta ma gba iyanu yen lone ko si kan to fi to si biro gbogbo awon soja patapata eyin Adonija ni won wa won o si leyin Solomoni biko won ti wo pe akobi okunrin ni o ye ko to si so akobi okunrin yen ni won target wi ko ma joba won la ti gbe lati joba lo ka story yen daada fun re ninu iwe awon ba ori kini yen lo ka daada story yen wa nbe to ma gbo wa mo kan to sele o bere lese kini ko mo ka lo sugbon ma fe ka ka ise melo kan fun wa ninu ile ese iko gejide ni 30 that is verse 28 ma fe ka ka fun wa o wa ri ti mo fe mu jade nbe Solomoni ta ba wo story yen oba yen o to si Adonija only the next person to ekon gbele lowo but kilo sele e ka jade
David oba si dan o si wi pe e pe Bathsheba fun mi yes o si wa siwaju oba o si duro ni waju oba Bathsheba iyen ni ya Solomon o le ti promise e tele pomo e ni o joba so lakoko yi e wa gbo o ti so fun Bathsheba yes oba si bura oba wa bura o si wi pe ileri lo nje be oba to se oba kan se ileri wi pe a fi ti oba bere erodi akobere o to ba wu to ba yin bere titi de joba o o ma fun e ma to bere ori Johanu won de je ori woli yen won de gbe lowo ase oba ni agbara sugbon ni ojo na o bura o bere leyi o mo to se o bere to da o bere fun oba fun omo e eyin obere e bura e ya bi amo e mura ise n bete ma se e ka twaju bi oluwa ti wo yes eni to ti ra okan mi pada kuro ninu gbogbo ise eni to ra okan mi pada kuro ninu ise yes gaga bi mo ti fi fun oluwa olorun israeli bura fun awi pe o ti fi olorun israeli bura fun pe ni toto Solomon yes omo re yo joba Solomon ni omo re yo joba ni ipo mi yes won si joko lori ite mi ni ipo mi yes be ni mi o se loni idodan oni loni lo ma se nikan gba mi bayi olorun mi ni emi pe nitori re ani loni o ma gbo ti e amen yes Bathsheba si fori bale o si bo fun oba eyin obirin te je bi amo eyin okunrin te je bi amo emi gbadura ani ogun omo e o ma soju e loruko Jesu amen David wa laye Bathsheba wa laye ogo kan fe jade e mo wa gbe Bathsheba o ko lo bi Adonijah Solomon romo ti e sugbon o ti ri oju ere lodo kabesi ogo omo e fe jade yes o si wu pe yes fi oluwa mi David oba ki o pe titi lai yes David oba wu pe e pe sadoku alufa fun mi e lo pe itoro ba ti le nibi ti ogo ba ti le ti wahala ba de ta ba fe settlement laye igba ni won wa awon alufa ti awon woli ri lati da ti oro na ni akoko na awon soja won ti support Adonijah now won de fe gba ni owo won won ni owo olorun won ni ka lo pe alufa ati woli yes ati Nathanael woli ati Nathanael woli ati Benaiah omo Jehoada yes won si wa siwaju oba oba si fun won pe e mo awon irinse oluwa yin yes mo ki Solomon ni omo mi ki ogun ibaka mi ko gun ibaka mi yes mo so kale wa si Gione yes yes de ki saloku alufa ati Nathanael woli ki oro yan nibe ni oba lori Israeli yes fun fere yes we pe si Solomon ni oba ki o pe yes goke to leyin e wa goke to leyin ti o si wa yes ti o si joko lori ite mi ko wa joko lori ite mi joba ni ipo mi ko joba ni ipo mi pa la se lati je olori juda bo pa ni aso bi oluwa ti n be ti e be wa ne wa ju oluwa ti e mi duro aso ogo ye ko wa ye amen last minute miracle tori ko won ti bura fun enikan won ti bura fun won ti gbe wole won ti pariwo won ti yin logo pe Adonijah won ti joba won ti pariwo ki oba ko pe oruko soso ti ibo ma yi ibo yi dojo na o de ni agbara ayi ko ye pada si owo okunrin ta gbe Solomon ni pa oro o ma ni agbara gbogbo e to gbo mi e mura sile iwo to fe bo si ipo kan mura sile ola Wednesday out ta oro that is on the 1st of December ojo yen ma ni agbara akanse ni beni gbogbo e to gbo mi iwo to ni ojo ra he garobe na garafa mo wi loruko oluwa lati oke ojo anu o ma ro le olori mo asile aro na e ga tororo e duro ka pade ni iroguro meru kana badoda es tagwa kapusa mo pade ase gbogbo iwo ti e to atire re to wa ni pari osu yi last minute miracle Oya ko se laye. Dayanu. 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 Jesu Oluwa wa. Amen. Lati ilu o. Lati ilu Abuja. Okay, ki l'Olorun se. Olorun se nkan to po fun ninu aye ni. Okay. Nigba ti mo lo baba ni to kokko wa si ni TV, the first time to kokko wa si bi. Won pe mi jade, won ni kokko bayi se mi. Won ni baba mi ati ya mi nko, won ni won si laye. Won loko to fe mi nko, won la rin oja mo lo wa le ku. Won wa ni ase mo le wa si Eko, money I'm only wa, but mo ma wa, but I'm mo ba gbolu de ni ma to wa, mo de mo ipo mo wa lo si aja, ni bi to ti se
crusade bike o ni atoko mi lo mo de ri owo olohun ninu aye e won tun wa koko meje pe ka koko meje ni last week to lo yi mo ma koko meje yen olohun de se meta nu e fun mi in te fe abi nti mo fe olohun de se fun mi mo ma so fọlọ pe gba tọlọ tọlọ ma bi de tọlọ ti de se fun mi no ba di monday ti won bo di yi ilu abuja e jeri olohun seun iwo le ri ko mami sare wa gba igba lare o koto oni ni faina o pa ye ni oni ni faina o pa ye ni e pa ni dola o pe gba e pa ni dola o pe gba e mi ni ma se pa ni ni ba ja ja ni oni ni faina o pa ye ni oni ni faina o pa ye ni Pariwoga, Oluwa, Osu Kokanlankoja,
Ayi o temi larun ni mo se bebe o ti to akoko wa gbe mi dide kia kia mi o la la ba te wo bayi emi so aso tele loruko oluwa o ya gba ireti e amen loruko jesus o ya gba eto e amen wa de se bi oba amen so fe de ko ma se bi oba ma se bi oba le mi ma se bi oba ma se bi oba le mi a se bi oba ma se bi oba jesus oluwa wa amen loruko oluwa o ma ni ere amen Larry, Padia, oh, hey. Drew, Wane, a pata, Laroy, Owane, Soka, Bacana, other Wane, Olu lawyer, program tune, Akashene, Emma Pio, Nene, Osupari, so that but Dura, but about one back and better one by any ado, New Sosu, was total December 1, near affair was so that Yamui, Kaba, Dura, Yanaba 1, New La on the 1, and one by your money, Majuni, near Nora's soft me pay, Cafio, Ronya, go Buenia, New La. Out your own book, Buenia. What about what the headquarters? Out your own. What about what the Abel Kuta 1 and 2? Out your own. Near Buja Bacana. Out your own. I go mess at my Pago Mess and one party. Labuja. Toba, what Labuja Toba would see if Padia Barra, Lati Sebioba, Lola, oh, what of the Debe, La Gomelo, I go mess and my party, I go make you no better. What can't you make it pretty? Near what you know, so to the Debe. So there are nothing yet. Oma Wambe on the 1. Most of what you put in December 1. Most of what you don't sell. No, you don't. Most of what you on the 1. In Toya, I tell you, I want to sell that bunny. So to sell it. Ni on the 1. Or you met Tanila. No, no. Number 1. April 1. Number 2. September 1. Number 3. December 1. I want you met Tanila. Oh, yeah. I want you to near Dara. Tell me, I want you to lay Larry or no. Moma to Nyana Naya. Ti oba di ola so on the 1 o se pataki eyan gboro gbe ori e ko ti bo adura ka jo gbadura ni Port Harcourt irole na ma se in fact ni soka I so ro ti e ma je ni Wednesday Thursday and Friday 1 2 3 so gbe mo gba pe ni headquarters Bethsaida ni 1 2 3 ni Eko bakana o ma wa nbe o wa ni abule egba e mo pe isin meji ni 1 2 3 Bethsaida o wa nbe bakana o de wa ni ikorodu so e jamura ka jo gbadura o de da fo eniyan emi so aso tele bi oluwa ti nbe ti emi e wa
ne waju oluwa ti emi do aye re ma fo amen mo ni aye re ma fo amen mo ni aye re ma fo amen address ti mo npe fo abuja tele awon kan so pe ka tu so ni ekun rere ko le yi awa ti awa ni abuja to ba wa ni abuja farabale ko gbo daada police signboard junction police signboard junction FO1 at the back of Duse Health Center ni Kubwa ni Abuja Kubwa ni Abuja loruko Jesu yo dara fun yin amen oni yo dara fun yin amen eyin ese ta igangan ni ibe wa te ba ti de police signboard junction yen ko mu rara e gbo mi dada bi Oluwa ti nbe ti emi re wa na waju Oluwa ti emi do aye re adide amen gbo eyin te ni plan fun ati gba ipo kan e fe de ipo kan e ni appointment kan te fe gba e pade nbe ise kan nbe to nle o fe gba inu pade adua e lati se Bethsaida ti November ati se e mo bo se ri ti December la fe se o se pataki ko si mi lodun leye le o tun di January e tewo bayi bi Oluwa ti nbe ti emi e wa ne waju Oluwa eni ti emi do aye re adide amen eyin te wa London e gba se program kan ni ijeta moju ana wakati kan pere o tun ma waye ni ola on the one na la go mejo si ago mesan ti ne London time but Nigeria time o ma je ago mesan si ago mewa wakati kan ne wakati kan o wa le arin wa loruko Oluwa mo gbadura aye re ma dide amen aye re ma dide amen ori zoom lati ma se nitori na wo to ba fe get e dada e lo sori Facebook o ti wa nbe Facebook wo le ma lo temi gangan le ma lo e ko Facebook oruko mi o ti po ni ori Facebook but lowo lowo te ba ti lo si apostle doctor SMO Mustafa JP baba se bi oba wa ba nbe o ti wa ni ori wo mi bo ti ma get zoom ye London church loni prayer ye wakati kan pere ni e gbo mi dada mo so aso tele loruko Oluwa aye re ma dide amen aye re ma dide amen aye re ma dide ara anugba loruko ara anugba gbadura fun gbogbo eyan omo ni majemu ti e ma nse majemu oni na ni ojo keta awe ati adura ti mo ma ngba fun yin oya gbogbo mi soki loruko Jesu abo run ma daju lori e amen loruko Oluwa abo ma daju amen ire ojiji to fi ayo nla ati ibokun nla se odun yi loruko Jesu oruko sile ko efo amen emi daro banu ya koko badin na do ala prigina go nda sari apa mo wi loruko Oluwa ibokun to kale kun lowo lowo ati eji oronu loruko Jesu anu ko gbejade fun amen wara anugba amen le dara fun Jesu Oluwa wa amen send the message sori number yi 080 820 8888 loruko Jesu wari anugba amen tolo ba fi pa tolo ba fi si olokan lati se ko fun ise ranse yi o fe san ore majemu re ko number sile ma farabale pe ko ko sile 302-3267-0285 Mustafa Solomon Moses be ma gbe jade ni Fourth Bank ore majemu elone 1000 ori ko so sula ma san o la fun ma san awon radio program ti a nse eyin le nse mo de mo pe to pe mi to da oro le mi lori loruko Jesu yo sile ko anu fun o amen wa de kore ayo amen wa de kore ayo amen wa ti darapo mo won na gbianju ti e darapo awon eyan se won de ni testimony won se won de ni testimony akanse lele the last one ti a ma se ni odun yi oni eleyi so ko make sure pe oruko ti e o wa nbe awon to ti se gbogbo adua irewo so ni mu oloruko Jesu amen won de ma la fun o amen won ma la fun amen pe eyan lojo ebi oni mo gbadua fun aye eyan adide amen loruko aye eyan adide amen won aye eyan adide amen happy birthday and happy wedding anniversary loruko Jesu e ori anuga amen so de gbogbo eni aye e ma dide amen ege buraga loga sandalo piura fanda gola bocha bi o su yi se wa si ope ogun aye re ko wa si ope amen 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 ko gbadu owo ara anu gba amen lo wa bi aye re amen o kan ra bale amen le ri ase fun amen be ni yo amen
Jesu Oluwa wa. Amen. E mo gbagbe ni headquarters gbogbo program 123 ago mewa gerege la ba sori ofe o me besada ti e o wa le loruko Jesu wa le anugba. Amen. Ti tara so fe de kan pe emi gangan le ri kan. Ibade adora o lososu betsaida 123 o tun ti ya eto aya ma bo to su yitiko isa mi ya ti se iyanu to sele lenu ona betsaida lojo won ni lo sele ni bi ibade adora yi o ekuranle loruko jesu iwo le ri kan baba se bi oba loni ko ma bo wati ma gba ibade adura o lososu betsaida 123 to su keje la december nu yitiko ni poji polori ti won se ninu ipade adura ye o osu keji lai ma waje ni Wednesday on the 1 Thursday on the 2 ati Friday on the 3 lago meje owuro kutu lojo meteta ninu ile olorun wa se bi oba headquarters se bi oba bus stop dare mu idio bi airport area ibadan oni soja agbaye ni apostle dr sm mustafa jebi baba se bi oba ataka kata won olori emi lo ma wa nbe akan se ni to su ye o ko bale wa testimony re dagu